أيا خالق الأكوان بالأمر كن يكون أتيت إليك فقد كل حوائجي. Gbogbo wa la ní táàrí tí kọ́lọ́wọ́ bá wa yẹjú ẹ̀, a lè dá kankan yẹjú ní ọ̀rọ̀ ìwọ̀n Ọlọ́run. Gbogbo ẹrù tó di fún ayé, ẹjọ́ tó ti ń palẹ̀ máa ti dì fún wa náà ló ṣe tó kọ́ máa kún wa lórí ẹ̀. Ó sì ń kún wa lórí náà ni àwọn làá tún wà ní ìṣe ẹ̀rí wọn lójú kòkòrò ní jẹ́rù ìrì ọ̀pọ̀. Bórí pépà ńlẹ̀ yóò mú, bórí ìyàdì ńlẹ̀ yóò mú, bọ́ra gobilíkì yóò gbé ńlẹ̀, bórí ké tó ti bàjẹ́ yóò mú, jẹ́ríkà yóò sòkò sí èkọ́rùn. Ojú kòkòrò ló jẹ́rù ìrì ọ̀pọ̀. Àwọn náà fẹ́ dì í, afẹ́ dùn, afẹ́ dogun, afẹ́ dọ́gbà láàfin nísìmí nínú ayé mọ́. Ọlọ́run, àwọn dá gbogbo ẹ̀ sí Ọlọ́run, ọlọ́pàá bá wa gbé. Famali siwaka ashtaki kulla shiddatin. Wọ́n Ọlọ́run ta tún lórí ẹ̀, tàlá kẹrù wa lọ bá bí bá ṣe wọ́ Ọlọ́run. Tàlá pariwo lọ bá tí ó dẹ̀tí bí bá ṣe wọ́ Ọlọ́run. Wọ́n ni kanáà lọ tọrọ wa gbọ́, wọ́n ni kanáà lọ tó bùkátà wa gbé. Gbogbo wa bá ti wà ní mọ́sálásí ní iye àwátá sẹ́kùtà bẹ̀rù mọ́sálásí. Ẹbá pẹ̀dá gbọ́dẹ̀ jùkú láàrin wa pé kálùkọ́ ma owó rí onítá, ẹyá kálùkọ́ ma sọ tọ́fẹ́. Ilé ìbá ní fẹ́mì ní tírílíọ̀n kan. Gbogbo bó ti wùkú náà tó yóò fà fi díẹ̀. Ẹnìkan lọ́dẹ̀ bí ó rẹ̀ tí ẹ̀kẹ́ ká gbogbo wa gbogbo wa yìí láyé yányá àwọn bèèrè gbogbo ẹ̀lọ́dọ̀ Ọlọ́run. Àwọn níbẹ̀ tí ń bèèrè rẹ̀ ní bẹ́ẹ̀ tí ń pè mí nì gbogbo ẹ̀ ní gbọ́. Yìí sì rí kádàrá yílẹ̀ tẹ̀lé ní. Àmìnẹ̀bá tó wá máa tó àṣẹ àtúnwò òṣè lórí kádàrá. Òun ni ò fi wálẹ̀ yìí, kádàrá pé kò ní ní láàrí lakọmọ́, kò sì fi wálẹ̀. Iní pè wá ní ẹgbẹ́sàn, ó jí lórí kò sùn, a lè wó sí. Orúkú láàrí ọrọ̀ kọ́dọ̀ ilẹ̀ tó àà. Bọ́ bá ti lè sàdúrà, gbàkọ́lọ́hùn sí dáadáa fún. Tàlá kó kàwàtọ̀ tí ó rí díá ìbá sọ́lọ́. Famali siwaka ashtaki kulla shiddatin. A bá ní kọ̀sẹ́ nìkan fún mi tó yàtọ̀ sí wọn Ọlọ́run gbogbo líle kókókó, gbogbo àìríjà, àìrímú, àìrínà, àìrílò, àìbẹ́gbẹ́gbẹ́, àìbẹ́gbẹ́mú, mọ̀rọ́dọ̀ ẹnìkan lọ, ọ̀dọ̀ rẹ̀ nìkan mú lè lọ, wọ́n nìkan mú lè sunkún sí lọ́rùn. Mo sunkún sẹ́dẹ̀ ẹgbẹ́ mi bá lọ tán. Yóò dá ẹ̀yẹ́ lẹ̀ láti ìmẹ́wàá mẹ́kún òsì tí súnmọ́dọ̀ tí ní àyè èmi náà sí lára mi yóò fi ó sí ẹ̀yẹ́ ni Ọlọ́run nìkan ní ó nù mí ojú kálùkù. Famali siwaka ashtaki kulla shiddatin. Gbogbo bó ti fún mọ́ wọ́n fún mẹ́lòmí náà òun náà ń pè Ọlọ́run ni ẹ má kojú bọ̀bọ̀ kíbọ̀ ẹ má lélekúlé ẹ má wáwakúwà ẹ má fàfàkúfà ẹ má sáré kárí nítọ́bálẹ̀ nílẹ̀ nítọ́bálẹ̀ ní ẹni ó lè fún yíò sí. Laqad daqa lil azmanu namma hawaiji. Gbogbo bùkátà wa ya rẹ̀ lórí àrọ́dọ̀ ẹlù níta lè gbé lọ. Àfọ̀dọ̀ Ọlọ́run. Ilahi. Olúwa o. Talama ad'uka fanzur. Láàrín àwọn àfá. Ọlọ́run, wọ́n sàbá wa sàwọn àfá wa lẹ́sùn olórí lálùkì àmọ́ Ọlọ́run. Àmín. Àwọn tó sì sẹ́kù fún aláyé lápọ̀ Ọlọ́run mọ́jẹ̀ wọn kú jàtìjàtì. Àmín. Ẹwà fá. Ilahi. Ọkọ̀kọ́ pé Ọlọ́run ọba mi. Talama ad'uka fanzur. Abá àjẹ́tùmọ̀ bí, mo bá àfá àti pé Ọlọ́run. Kò sọ pé Allah. Kò sọ bẹ́. Kò ní ya Allah. Kò rú bẹ́. Kò ní Ilahi. Ọlọ́run ọba mi. Talama ad'uka fanzur. Talama ad'uka fanzur. Wọ́n talama ad'uka. Ó ti pẹ́ tí pè ó. Fanzur. Bùmí Ọlọ́run. Ubaydaka bil inayati wan nama'u. Ubaydaka bil inayati wan nama'u. Dákùtùwí. Ilahi. Talama
ọmọ bàtẹ̀sùbá yẹ̀yẹ́ ni wọ́n fi mí ṣe. طالما Wọ́n ní أدعوك bàtẹ̀sùbá ni tó ń bọ̀ ní ẹwọ́wẹ́, òun ló sì bá ń kẹ́ẹ̀dá nínú òótọ́ mọ́ fàáfàá. طالما أدعوك Odò kọ máa kéwù lọ ẹ bá lọ́dọ̀ rẹ̀ ẹ bá wọ́n sì lọ́dọ̀ ẹ̀ lóòótọ́ ìyá ń ké Kùránù lọ́wọ́ náà ni. طالما أدعوك Ìwọ́n náà rí máa bẹ lọ́hùn, àìbẹ́ lọ́hùn rẹ̀ lẹ́jọ́ lọ́rẹ̀ jọra. فانظر عبيدك Ọlọ́run ẹrú rẹ̀ ní, fàndúrí Ubaydaka. Ọlọ́run òsì ẹrú rẹ̀, ẹwù gbogbo wáyé, ẹrú tàríwá. الله Aláwẹ̀ tó sọ pé Allah. الله Ẹrú Ọlọ́run. فانظر عبيدك Orúkọ Ọlọ́run kan tó lè bá fà. Àmọ́ gbogbo táyé kọ́lọ́jà ti pàṣún gbogbo fọ́nù ọlọ́mọ. Kọ́dọ̀ ọmọrọ̀ tí pàṣún sọ tí ọ̀dá, ọmọ yìí tí kọ́rẹ́sì sọ tí ọ̀dá, gbogbo ọlọ́mọ yìí tó sọ tí ọ̀dá. Ọ̀wá ní ayá orúkọ Ọlọ́run kan tó lè bá fà. Tí wọ́n ló tilẹ̀kùn mari, sákí sáyìtàn tilẹ̀kùn. Bẹ́lọ́, kò sí. Ilahi ọlọ́mọ ọba mi. طالما أدعوك فانظر Ìwọ Ọlọ́run tó lẹ́mọ́ àdìrúnkà fàǹdúr Ubaydaka. Ìwọ Ọlọ́run ọpẹ́ tí ti ń pè ọ́, ń pè ọ́, ní tí ń sunkún sí ni, ìwọ Ọlọ́run ò tí mú kó bá mú kó. فانظر عبيدك بالعناية Láwọn rẹ̀ ní mọ̀lẹ́, Ọlọ́run lórí wọn, máa pè Ọlọ́run. Ṣégbé sí ayé ara rẹ̀ nínú ọ̀, ló fi banú jẹ́, jẹ́nìkan tún lè ju ti ẹ lọ. لا إله إلا الله Ọba rí tààrà, ó tún wẹ̀ nìkan pé, Ọlọ́run mo dúpẹ́ ohun tèmi tí mo tún ló lè ní o, ó tún kẹta nìkan tó lè sí ẹ lọ. أنا العبد الذليل وأنت ربي Agbáríwọ̀ Ọlọ́run, èmi lẹ́rú ètò ìyẹpẹrẹ jù, wà ń tàrọ̀ bí ìwọ́sí lọ́rọ̀ ọba mi mọ̀ lẹ́nìkan, mo ní kankan ní olé tí mo gbójúlé, ìmì ìtakò sí nǹkankan, mo ló kankan tí ìfẹ́ ń bọ̀wọ́, mo ló ń dè kan tí mú rìn, mo ní nǹkankan. ومنك الفضل جد لي بالعطاء ومنك الفضل جد لي بالعطاء Gbogbo alájọ́mọ̀ Ádámà wá gáàkiri ọ̀dọ̀ Ọlọ́run ní ti wá, ọlọ́pọ̀sà dáánú rẹ̀. آمين Ọlọ́run dáwọn wa lọ́nà. آمين Dáwọn àrọ́mọdọ́mọ wa lọ́nà. آمين Àfẹ́ni àsímọ́ ni wọ́n sà sáwọn wa lọ́nà. آمين Ọlọ́pọ̀sà bá àwọn ọmọ àwọn ayọ́ ìsìlámù kúrò. آمين Adébí àdúrà.